gbogbo wa lọ́kùnrin, mo kí gbogbo wa lóbìnrin, mo kí wa lónílé àti àlejò. Gbogbo ibikíbi tẹ́ ẹ ní àǹfààní àti máa wò mí, ẹ kú dédé àsìkò yìí. Kí n má gbàsìkò, iṣẹ́ Bùàṣírí kan mo mú wá. Bùàṣírí tó ṣiṣẹ́ fún owó, kò sí béèyàn ṣe lè lò ó. Ọ̀nà á ṣí, á rówó, ó di dandan, ó di dandan. Ọ̀nà á ṣí, á rówó, wọ́n á fi nǹkan re lọ̀ ọ́. Dandan á ráàánú gbà. Kí lẹ máa lọ bá mi wá? Ẹ bá mi wá ọ̀gà gbígbẹ kan, ọ̀gà gbígbẹ ẹyọ kan. Ẹ wá wá ajé olókun, èyí tó hó dáadáa, á fi sétí, á gbé sétí báyìí. Tó bá ti hó, ó ṣì wà lórí ẹ̀ nìyẹn, ẹyọ kan. Ewé atẹ̀yìnso táwọn kan ń pè ní small leaf, bóyá àwọn olóyìnbó ló ń pè ní small leaf, atẹ̀yìnso. Ó yẹ kí n ṣàfihàn ẹ̀, ṣùgbọ́n kò sí wàhálà. Ajé olókun yìí, ẹ lọ̀ ọ́ kó kúnná dáadáa. Ẹ lọ̀ ọ́ kó kúnná. Ẹ lọ ra ọtí Lord. Ẹ da Lord yẹn sínú ibì kan, bóyá ike àbí cup. Ajé olókun tẹ́ ẹ lọ̀ yìí, ẹ dà á sí. Alágẹmọ, ẹ yá kéékèèké kéékèèké tíntìntín tó lè wọnú ìgò, ẹ kó sí. Ó yá, ewé atẹ̀yìnso ẹ wá kó sí. Òun ni kẹ́ ẹ fi kì í kó kún dẹ́nu. Kẹ́ ẹ wá da ọtí yẹn padà sínú ẹ̀. Ẹ gbé pamọ́, ẹ gbé pamọ́. Ẹ jẹ́ kó tọrọ dáadáa, bóyá bí ijọ́ kẹta, ijọ́ kẹrin. Ẹ bẹ̀rẹ̀ sí ní bù mu láàárọ̀ lọ síbi iṣẹ́ yín. Pẹ̀lú ògo Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀. Ìyanu á ṣẹlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, ẹ follow mi. Subscribe to my YouTube channel. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. Mo mọ̀ ọ́ lóore, ẹ ṣé púpọ̀.